wá sí wá lé bó láti ṣe wá sí fún Ọlọ́run bí a dé yìí gbogbo àgbákò tó ṣe fún wa aburú tó ṣe fún wa kọ́ta ó fi lẹ́nu àdúrà àgbákò lẹ́nu rẹ̀ sí wa ọlọ́mọ gbé bá wa. wàláhì ẹ̀mọ́ ìyàgbọ́ àti mo ṣe é. àwọn àdúrà kan ń bẹ yín máa ń dùn mọ́ta ìtí ń bá ń dùn ẹ́ jù lọ táwọn kọ́kọ́ ṣàdúrà lé lórí. bí ẹni tí èbí mọ́ yóò bá kọ́ta bá wọn kọ́ ṣàdúrà fún ọ yóò ní ọlọ́run gbàdúrà rẹ̀ yóò kó ọlọ́mọ ó ti mọ̀ pé ìtí ń dùn ọ́ nù ìtí ń bá ń dùn yẹn lọ́ta kọ́kọ́ máa fi ṣàdúrà fẹ́ dà gbogbo tí ó máa jẹ́ bànújẹ́ fún wa tọ́ta ó fi lẹ́nu àdúrà rẹ̀ lérí wa ọlọ́run mọ́ta gbé fọ́ wa. àwọn ìyá yìí mọ ìyá wọn mọ iyì ọ̀rọ̀ tí mo sọ yẹn. ọmọ ìyàwó rẹ̀ ẹlòmí àmì ọlọ́run abẹ ọlọ́run ọba alágbára jùlọ ológo jùlọ ọlọ́run má fi wá dùn ọ̀tá nínú ọlọ́run má fi wá bà ọ̀tá nínú jẹ́ gbogbo ìgbà ní. kí ló dé tẹ̀sán ní báyìí. torí tí òun bá ti ń ṣe ti ń dùn ọ̀tá nínú yóò máa bà nínú jẹ́ ni àmọ́ gbogbo orin tó máa ṣe fún wa tí yóò máa bà ọ̀tá nínú jẹ́ la fẹ́ àfẹ́ orin tó máa ṣe fún wa tí yóò máa dùn ọ̀tá nínú kò sóore kan tó lè ṣe fún wa tí yóò dùn ọ̀tá nínú yóò máa bà nínú jẹ́ náà ni nínú ọ̀tá wa ó bàjẹ́ kú ni. ẹ sàmì. o ṣeun. wàlámù yóò kọ́ ní ọdún wa ní ọlá ìgbàkejì rà ọmọ bọ̀ wájú yẹn ọlá ìgbàkejì òyìnbó dákọ̀ọ̀kọ̀ rẹ̀ ẹ̀yọ̀ kó wájú rẹ̀ báyìí ẹ̀yọ̀ kó wájú ẹ̀dá mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí dáadáa ni alóbìnrin tí mo wí yìí masi. Àbí ìṣe ṣùgbọ́n àná lọ níkà ní. Obìnrin tá a wí ìsìn lọ́hùn púpọ̀ ní Maka ọlọ́run kẹ́ ọlọ́run bó olówó ó bó olọ́lá ó bó oníyì ní Nàìjíríà tó bá wà ní haram òun ni ó pè ní Maka ni ó pè nínú haram yóò tún bú àwọn èèyàn lówó ẹ sáà máa bá ṣàdúrà ẹ máa bá ṣàdúrà àṣàràfà tẹ́lifíjọ́ kẹta ìròyìn tí ó kọ́kọ́ gbọ́ ni pé ọmọ òun méjì kú. àwọn ọmọ rẹ̀ ní accident. Allah ọlọ́run ọba tí èsè kọ́sítọ́mà ẹ̀ nìkan ọlọ́run ọba èsè kọ́sítọ́mà rẹ̀ bí n bá dá fún ẹ ìkàn wo lọ́wọ́ lè fi ń jọ dá fún ẹ tọ́wọ́ bá ti ṣìwà wò tọ́lọ́ bá kọjú àìdásí ọ wàá mà kọ́ lọ́wọ́ ò ṣe kọ́sítọ́mà ẹ̀ nìkan. àdìsá àwọn ìbọn tí mi. àwa bẹ́ẹ̀ àwa ń ṣe wá sí fún màmá wa àwa rọ̀ ọ́ asáàrí kújú rẹ̀ dákò sunkún. La ilaha illallah. wọ́n ń sọ fún àwọn àtàjọ wà nínú yàrá wa pé abẹ́rẹ́ ni mo ti ṣe wá sí tó tí mo sọ̀rọ̀ tó tí mo ṣàdúrà tó kò wọ ọmọbìnrin yìí kò sunkún kí là dé tí o sunkún kí ló dé. àṣà àti ìmọ̀ ìgbọ̀ngàn àṣà padà mọ ẹgbẹ́ á padà mọ ẹgbẹ̀rún. ولم يكن له ولي من الذل ولا بالتكبير anana aju oko gbogbo oko tó yẹ kájú tán àpadà sí Mẹ́kà láti mọ̀nà à ń dé Mẹ́kà gbàrà báyìí kọ́ńpìnì rẹ̀ tó lágbára jù wọ́n bá tún pè láti Nàìjíríà pé gbogbo ẹ̀ tó jóná. ẹ gbọ́dọ̀ tó mi fà.
ọ̀sẹ̀nu ṣàkùṣàkù ọ̀gbẹ́ ọlọ́run tóbi tí o ṣe mọ̀ tọ́lá wọn ò lè hàn láàrin bẹ́yìn náà dàmdàtọ̀ àì. àsìkò yẹ má tẹ fóònù ẹ dàpọ̀ ègbò tí ń wí torí ọlọ́run àpànẹ́bí gbẹ̀yìn ọ̀rọ̀ tó wà tọ́ọ̀ṣì mọ́. wọ́n ní gbogbo nǹkan jóná ń bẹ̀ pátápátá. kò sì tí ì tó àsìkò tá a máa bọ̀ wá sí Nàìjíríà wọ́n tún mú wa lọ a tún lọ ṣe wá sí fún aṣàdúrà fún ojú rẹ̀ tó dá gbáyé. ìgbà tó yá ó wá di pé ó fẹ́ chẹ́ǹjì tíkẹ́ẹ̀tì ẹ̀ láti máa lọ Nàìjíríà láti lè lọ ṣe tàwáfù ètò òfin dágbére. ó wá pè mí ó tún pè ẹnìkan olóhùn fẹ́ rí wa. ó ní èmi pẹ̀lú ẹni yẹn lòun fẹ́ kájọ lọ ṣe tàwáfù gbẹ̀yìn fóun ní haram. ó lówó lọ ọlọ́kẹ́ tó bá lè ti kúrò níbi tàwáfù yẹn òun máa gbàbẹ̀ lọ sí airport ní láti máa lọ sí Nàìjíríà gẹ́gẹ́ bí gbogbo àdánwò tí ó ti ṣẹlẹ̀ nílé. àwa ṣe tàwáfù yẹn tán nígbà tá a ṣe tàwáfù náà tán ló wá pè wá sẹ́gbẹ̀ kan ní haram. wallahi mo ṣe rí ilé sọ yìí wallahi. ó ní àfa mo ní ná ó ní yóò ní wọ́n fún un ní irú pé àwọn ọmọ àwọn méjì kú wọ́n ní accident ẹ̀rí pé ojú wọn dágbà òun ò ní sọkún. wọ́n tún sọ fún un ní ìjẹ́ ẹ̀dá pé kọ́ńpìlì ìwé tó dáa jù ó jóná mọ́júmọ́. lam yattakhiz waladan. ẹ tún rí i pé wọn ò tún sunkún ojú wọn dágbà yìí. lam yattakhiz waladan. ó ní ẹ bá sọ fọ́lọ́hún òun ti fẹ́ mọ lọ ààyè tó ń wà yìí ààyè ó tọ́ ni ẹ̀rọ ìjọ àsọ̀rọ̀ ẹ̀rọ ìjọ. ààyè tó ń wà yìí ààyè àpọ́nlé ni ààyè àlùbáríkà ni ó ní ẹjẹ sọ fún yín ó ní ẹ bá sọ fọ́lọ́hún kọ́lọ́hún bá ń dá dúró báyìí o ó lè yìí tóun ṣe fọ́mọ ọlọ́mọ tóun ṣe fáwọn èèyàn ó lójú èyí tọ́lọ́hún ṣe fún òun lọ. ó yẹ kóhun ti wá Mákà yìí ti pẹ́ Mákà ìmọ̀ye ọdún sẹ́yìn ló yẹ kóhun ti wá hajj yìí amẹ́rù ń bá òun gbogbo aburú tóun ṣe ẹ̀rù ń bá òun ó ní gbogbo ìgbà tóun máa ń pẹ́ ní haramu tóun fún gbogbo onílówó òun ni Ọlọ́hun sọ fọ́lọ́hun ni pé kọ́lọ́hun má fi tóun ṣe kọ́lọ́hun má fi hàn wọ́n tó yẹ́yẹ́ láburú. ó ní àmẹ́nu bí tó ṣe dé yìí àdúrà ọ̀tọ̀ wá lé dé yìí ẹni Ọlọ́hun bá dá dúró báyìí. àwọn tóun ti pa lẹ́kún ju èyí kẹ́kún tóun ṣòdì lọ. eléyìí ẹsẹ̀ ní tíra o àdìsí tó sojú mi ni o. onígbàdàn wọn bá gbàjú méjì yìí lọ ó ní lóhun tóun ti ṣe láyé tó bá sọ fún òun pé gbogbo ọmọ òun mẹ́rẹ̀ẹ̀rin lọ ó lè tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. alhamdulillahi. kẹ́ ẹ̀ mọ ibi táwọn èèyàn kálá dé kẹ́ ẹ̀ mọ ibi táwọn èèyàn dájú dé kẹ́ ẹ̀ mọ ibi táwọn èèyàn ṣe jàǹbá fáwọn èèyàn dé. alhamdulillahi. èèyàn ẹjọ́ máa jẹun ẹjọ́ máa mú ẹjọ́ máa rìn ó sì ti pa ẹ́ tán ọmọ. alhamdulillahi. èèyàn ẹjọ́ wà kó kan náà ẹjọ́ múra kan náà ẹjọ́ máa tajà kan náà ó sì ti pa ẹ́ tán ọmọ.
tani tí wà sírú ẹni bẹ́ẹ̀ àsírú irú rẹ mo sọ mi wá sí kan jẹ́ òní mo ní bá ọba ń sàbúrú tó rò gbọ́dọ̀ wọn ò tí ì dé ìyá tí ó jẹ ọ ń jẹ nǹkan míì lọ́wọ́ ni. tó bá jẹun tó jẹun tó ń padà bọ̀ wá bá ẹ tá jẹ pa tá jẹ ń jẹ kú jẹ. lèmi lẹ́mí ẹ̀pẹ́ kí sí wọlé dẹ́. ولن يكن له شريك في الملك ولن يكن له ولي من الذل وكبره تكبيرا. àmúra láti kí ló ṣe fọ́lọ́. قل الحمد لله. ìyá rẹ̀ òkú kó tó dé. قل الحمد لله. àwọn ẹbí rẹ̀ òkú kó tó dé. قل الحمد لله. dúkìá rẹ̀ ò parẹ́ kó tó dé. قل الحمد لله. wọ́n wá ṣe wá sí àgbákò fún yàn. قل الحمد لله. ṣe bí torí kó dùn ọ́ dáa ló tún fi rántí kó dùn pẹ́ fọ́lọ́hún lónìí. قل الحمد لله. tó bá rí bá mi kódà ó ní jòkó orú eléyìí. الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي